gbajúgbajà òṣèrébìnrin ní Tóyìn Abraham ó mà ti tú àṣírí ńlá nípa ọkọ ẹ̀ ìyún ọ̀gbẹ́ni Kọ́láwọlé Àjíyẹmí. Bẹ́ẹ̀ ni Tóyìn Abraham ti jẹ́ kó di mọ̀ pé òun fẹ́ràn kóun máa fa sìgá púpọ̀ tẹ́lẹ̀ kí òun tó fẹ́ Kọ́lá Àjíyẹmí, ṣùgbọ́n tó lóun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lónìí wípé sìgá tóun fẹ́ràn kóun máa fà Kọ́lá Àjíyẹmí ó mà ti gba sìgá fífà lọ́wọ́ òun báyìí o, tí òun sì ti di àtúnbí, òun ti di ẹ̀dá tuntun báyìí ní àsìkò yìí. Bó bá sọ̀rọ̀ àwọn òṣèré tíátà tọ́lọ́run gbà fún tí wọ́n sì ń rọ́wọ́ mú, òkè téńté lórúkọ Tóyìn Abraham, ẹni tí ìnagijẹ tí ó ń jẹ́ Tóyìn Àìmàkù tàbí tí wọ́n tún ń pè ní Màmá Rẹ̀. Bẹ́ẹ̀ làwọn olólùfẹ́ míì náà tó máa ń pè ní orúkọ amóríwònì èèyàn world best, èyí tí wọ́n máa fi ń ṣàpèjúwe pé òun gan ló mọ iṣẹ́ tíátà ṣe jù, òun ni àwọn sì fẹ́ràn jù. Ṣùgbọ́n ṣá o, ní nǹkan tí ó ń ṣe àìfàsẹ́yìn fún Tóyìn Abraham ò ní àìrí ọkọ gidi kó tó wá di pé Ọlọ́run gbé ìpàdé Kọ́lá Àjíyẹmí tọ́jọ́jú òṣèré tíátà ní ọdún díẹ̀ sẹ́yìn, tó sì jẹ́ pé láti ìgbà náà ló dàbí pé ẹni tọ́lọ́run kọ̀ mọ́ Tóyìn gan-an ló padà fẹ́, nítorí Kọ́lá Àjíyẹmí ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́, ìlú tó ti ń jẹ kàtán tó fẹ́ kọyan gale ní ìpínlẹ̀ Ọ̀yọ́ náà. Ó dàbí aṣíwájú àti ọkọ rere fún Tóyìn Abraham. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ti fi ọmọ táwọn lọ́rẹ, èyí tí wọ́n ń pè ní Ire, tí wọ́n forúkọ ẹ̀ pé àwọn méjèèjì ìyún Bàbá Rẹ̀ àti Màmá Ire. Ṣá o, pẹ̀lú bí àjọṣepọ̀ àwọn méjèèjì ṣe wá gúnrégé tó, níṣe ni obìnrin oníròyìn kan tó ń jẹ́ Murayo Brown ni ó fi ọ̀rọ̀ wá Tóyìn Abraham lẹ́nu wò nípa ìfẹ́ òun àti Kọ́lá Àjíyẹmí àti ìgbésí ayé tó ń gbé ní ọ̀dọ̀ Kọ́lá Àjíyẹmí. Níbẹ̀ ni Tóyìn Abraham ló sì ti tú àṣírí wípé ọkọ tí èèyàn fi ń tọrọ bí èèyàn bá tún ayé wá ní Kọ́lá Àjíyẹmí. Ó ní lára nǹkan tí dáadáa tó ti ṣẹlẹ̀ sóhun jù látìgbà tó ti bí òun, ó ní Kọ́lá Àjíyẹmí tọ́nà fi tà òun lọ́rẹ bíi ọkọ. Ó wá tú àṣírí, ó ní Kọ́lá Àjíyẹmí táwọn wò yẹn, ó ní ìwà àti ọpọlọ àgbà tó lóyìnbó ń pè ní maturity. Ó ní kì í bínú, kì í sì jowú. Ó ní bò ń bá ń kíìsì àwọn èèyàn pàápàá nínú fíìmù, ọlọ́kùnrin kì í jowú. Bẹ́ẹ̀ ló ní kì í ṣọ̀hún láti máa wò pé ń bo lòun lọ, nítorí pé ó mọ̀ pé nǹkan ẹyọ kan tóun ò lè ṣe ni kí òun ṣe ìranù láyé. Bẹ́ẹ̀ náà ló tún ní àwọn ìyàwó àwọn òṣèré tíátà táwọn máa ń ṣeré ìfẹ́, táwọn máa ń fẹnu kò ara wọn lẹ́nu ní gbogbo náà ni wọn kì í bóun jà, nítorí wọn mọ̀ pé nǹkan ẹyọ kan tóun ò lè ṣe ni kóun máa ṣe ìṣekúṣe tàbí kóun máa ṣe ìranù. Ó wá tú àṣírí nípa Kọ́lá Àjíyẹmí pé òun ló máa gba sìgá fífà lọ́wọ́ òun. Tóyìn Abraham ní òun fẹ́ràn sìgá kọjá sísọ, ṣùgbọ́n tó ní Kọ́lá Àjíyẹmí ọjọ́ tó ti kìlọ̀ fún òun pé òun lè máa mú sìgá o, ṣùgbọ́n lọ́jọ́ tóun bá sìgá lọ́wọ́ ọmọ òun, ọjọ́ náà ni ìgbéyàwó àwọn yóò dópin. Ó látọjọ́ náà lòun ti súnra kì, tẹ́rù bá òun tóun ò sì mú sìgá mọ́.